Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I have the privilege to introduce myself as Sheikh Dr. Ridwan Ibrahim Olagunju. Sheikh Adam Abdullah Al-Ilory was an Islamic scholar par excellence. He was a man of repute, respected when it comes to Islamic scholarship, Arabic scholarship, erudition, and all that goes with it. He was an author. He wrote, while he lived, a number of useful Arabic and Islamic books on different topics such as science, such as geography, such as history, such as philosophy, such as prosody. When I say prosody, that is the English version of what in Arabic language we call Ilmul Arud. He has authored so many books, such as books on arithmetics, books on calculation, books on logic, book on rhetoric. Rhetoric is balaga, Ilmul Balaga. So all these go to show that he was a writer par excellence. Apart from being a writer, Sheikh Adam was a good public lecture delivery. He delivered a number of useful and scintillating lectures in a number of fora. Apart from that, he was a pulpit sermon deliverer. He was a pulpit sermon deliverer. He discussed so many issues of national importance during his lifetime, giving advice of what can steer the ship of the governance of Nigeria to a resounding success, giving such from time to time to the people in administration at the local government level, at the state level, and of course at the federal level. Sheikh Adam, it must be said that he was not only a local Islamic scholar. His recognition went beyond the shores of Nigeria. When he lived, he was recognized as an Islamic scholar internationally. Many of his Arabic books were published in very qualitative publishing houses like Maktabatul Wahba in Qahira, that is Mas, Egypt, in other publishing houses. So he was known through that. Not only that, Sheikh Adam during his lifetime used to attend a number of international conferences on Islamic issues like Rabitatul Alam al-Islami bil Makkatil Mukarrama. Among the international conferences he attended, there were ones he attended in Iran, in Iraq, in Pakistan. Mention them. He was wide acclaimed. And a point I will refer to, which shows his recognition internationally, was the award of international excellence given to him by the administration of President Hosni Mubarak in Qahira when he lived. He was honored at this particular time I'm referring to with other very notable gigantic scholars such as the then Abbas Mahmoud Akkad, Mahmoud Shakir, and the rest of them. There were four. There was one woman there. Takhassasat fil fiqh al-Maliki. So this is some of what you can say about the recognition of Sheikh Adam for scholarship and erudition in the field of Arabic and Islamic balance while he lived. Merci beaucoup. Nous remercions notre très cher docteur Olagunju qui nous a parlé de la personnalité de Sheikh Adam Abdullah Al-Ilory. Il est un homme international qui a beaucoup fait pour l'islam. Allah subhanahu wa ta'ala soit avec lui. Jazakumullahu khairan samahata docteur Olagunju Ridwanullah. Hayakumullah. لكينا لا نتعبكم ممكن تلخصون لنا أو للمشاهدين شخصية الشيخ آدم باللغة العربية بالإيجاز. حياكم الله. الإيلوري الشيخ آدم عبد الله الإيلوري شخصية فظة، عالم كبير معروف مشهور،
لا في نيجيريا فحسب بل في دول العرب. إنه كاتب، إنه مؤرخ، إنه إمام وخطيب، ألف وكتب ما كثر للمكتبات، حتى في لسان حاله عندما كان كاتبا كأنه سئل المكتبات هل امتلأت، فقالت المكتبات هل من مزيد. كتب ما لا تعد ولا يحصى من الكتب العربية الإسلامية ذات الجدوى والنفع للعالم، منها ما دل على الفلسفة ككتابه فلسفة النبوة والأنبياء، منها ما دل على الدعوة إلى الله، مثلا كتابه المعنون تاريخ الدعوة إلى الله بين الأمس واليوم، منها لمحات البلور، منها نظام التعليم. وهذه الكتب ثمينة جدا كتبها الإيلوري، وطبعت الكتب وانتشرت، وهي الآن في متناول الأيدي القارئة، الأيدي الكاتبة، الذين يعرفون ما في الكتب من المضمون ويقرؤونها وينتفعون بها. الإيلوري له مركز كبير أسسه عام 1952، أسسه بداية في مدينة أبيكوتا، ثم حول المركز إلى مقره الدائم منذ ذلك الوقت، وهو في مركز التعليم العربي الإسلامي بأجيجي هنا بلاغوس. وآنان الآن نتجمع، لماذا؟ لمحفل كبير، أو إذا شئتم تقولون لمهرجان عظيم نعقده كل عام، والذي تفضل على تأسيس هذا المهرجان السنوي هو سماحة المدير الكفو العالم الكريم ابن كريم، وهو ابن الشيخ الذي يتولى تدبير هذا المركز منذ وفاة والدنا وشيخنا الكبير. هذا المدير الذي يتسمى باسمه اللطيف الطيب هو محمد حبيب الله آدم عبد الله الإيلوري. وهذا النظام هو نظام نعقده سنويا اسمه أسبوع الشيخ آدم عبد الله الإيلوري. يأتي هذا الأسبوع مرة واحدة في السنة، ويأتي كل ممن تخرجوا من هذا المركز، نتجمع لهذا النظام الذي يعتبر مؤتمرا جامعا يجمع أفراد المركز من المقر الدائم وأبناء المركز من مختلف الفروع، لا في نيجيريا فحسب بل في العالم بأسره. أعاد الله علينا مثل هذه اللقاءات كثيرا كثيرا إن شاء الله، ودعوتنا أن يبقي الله لنا هذا المركز صنعا كريما حصينا يؤخذ منه ويقتطف العلم كله إن شاء الله. Thank you very much, sir. We really appreciate Samahata Dr. Ridwanullah Olagunju. He has really proved his fluency in Arabic and English. May Almighty Allah, in His infinite mercy, reward you abundantly, sir. Mudirul Markaz, Alwaladu Sirru Abi, ọmọ dáadáa ni wọ́n, ọmọ ọkọ ni wọ́n. Gbogbo iṣẹ́ tí wọ́n bá pé bàbá wọn ń ṣe, tí wọ́n sì mójú wọn tó, gbogbo ẹ̀ làwọn náà ń continue látìgbà tí wọ́n ti di rector. Mudir fún ilé kéwú yìí, wọ́n kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nínú ọgbà yìí. Ení tí Ramadan bá dé, wọ́n ń ṣe tafsir bí bàbá tó bí wọ́n ṣe ń ṣe. Èjì ní gbogbo ọjọ́ Juma, àwọn náà ni wọ́n ń ṣe, àwọn náà ni imam tí wọ́n ń kírun Juma fún gbogbo àwọn jàmáà mùsùlùmí, wọ́n dẹ̀ ń ṣe khutuba. Àyàfi ìgbà tí àṣìgáàlù kọ̀ọ̀kan míì tó jẹ́ pé fún khidma mímọ́ àti ẹ̀sìn náà ni tó bá wà níwájú wọn, wọ́n lè rán ẹnìkan àbẹ́lòmíì nínú àwọn ayatu tedris ní markaz wípé kí wọ́n kírun jimá niyabatan anhu
tó bá tún dìgbà ọdún ìtúnu àwẹ̀ ní àbọ̀dún léyà bàbá Mudirul Markaz náà ni wọ́n kírun fún gbogbo jàmá mùsùlùmí àwọn náà ni wọ́n ṣe khutuba kódà bàbá Mudirul Markaz tó ń ti bí iṣẹ́ ṣe tàdọ́kámà níwájú wọn tó àwọn náà muallifu ni wọ́n tíra kan bẹ wọ́n pè ní hadha bayanu linnas nígbà táwọn àṣìwí àìgbọ́ra ẹni yé tó táwọn èèyàn fẹ́ máa jùkó páwọn ọmọ Sheikh Adam ọ̀gbọ́ra wọn yé tán fẹ́ máa jùkó rẹ̀ sínú usra Sheikh Adam bàbá Mudirul Markaz wa kọ hadha bayanu linnas wọ́n fi ṣàlàyé fún gbogbo ayé wípé báyìí lọ̀rọ̀ rí o báyìí lọ̀rọ̀ rí o ìyẹn náà ó sọ wọ́n di muallif bákan náà bàbá wa tún kọ tírà tí wọ́n ń pè ní at-tasawwuful islami nínú tá à ń fi rinlẹ̀ pé muallif ẹni bàbá wa náà wọ́n ń ṣe wá sí ń ta gbangba tí àwẹ̀ ń bá ń bọ̀ gbogbo róòlù tí bàbá Mudirul Markaz tàná Sheikh Adam Abdallah Al-Ilori tí wọ́n máa ń play ní rọ́bì tọ́tù ìtọ́wà ń bàdàn bàbá Mudiru tèní náà wọ́n ń play rẹ̀ nípa kádájọ́ páwẹ̀ ó bẹ̀rẹ̀ ìjọba ìlọ́lá ìklè kádájọ́ pé àtúnu ìjọba ìlọ́lá ìklè bí bàbá wa Sheikh Adam ṣe máa ń ṣe tán máa ń da tọ́lọ́ndẹ̀ máa ń wà fákọ̀ wọn bàbá wa Mudiru èní àwọn náà ń da bẹ́ẹ̀ ọlọ́run dẹ̀ ń wà fákọ̀ wọn wa aqrabu dalilin ala hada example tá a lè mú wá fẹ́lẹ̀ òun làwẹ̀ Ramadan tá a ṣe gbà tán ní year 2021 tá a wà ń bẹ̀ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní bàbá wa Mudirul Markaz náà ti sọ wípé ìjọba yìí ńlá àròṣù lábẹ̀rẹ̀ àwẹ̀ ìjọba yìí láti túnú àwẹ̀ pẹ̀lú ògo ọlọ́run nínú ọlá àtọ́là tọ́lọ́run ń ṣe fáwọn ọmọ ẹni ọlọ́run tí wọ́n bá dúró tí wọ́n ò sépa àdéhùn bàbá wọn tí wọ́n fi manhaju bàbá wọn lẹ̀ bí bàbá wọn Sheikh Adamu ṣe máa ń sọ tí máa rí bẹ́ẹ̀ bàbá Mudiru náà sọ kódà lọ́dún yìí náà ó tún rí bẹ́ẹ̀ kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa fún wọn kọ́lọ́n má jẹ́ ọ̀rẹ́ wọn kọ́lọ́n má jẹ́ ọ̀rẹ́ wọn kọ́lọ́n má jẹ́ ọ̀rẹ́ wọn.